dúpẹ́ níwájú Ọlọ́run. Ó tún bá mi lọ sínú àdúrà ọpẹ́ yìí. Olúwa mo máa yìn ẹ́ fún ìfẹ́ yín, oore yín, ìyanu yín, àánú yín lórí mi, lórí ìdílé mi, ní ọ̀nà mi gbogbo. Ìdásí àti ìṣọ́ yín nínú ayé mi. Ó yà mí lẹ́nu ohun tí ẹ̀ ń ṣe tí owó ò lè rà. Orin ìyanu tẹ́ ẹ̀ ń ṣe tí ẹnikẹ́ni ò tiẹ̀ lè sọ bí ó ṣe ń ṣẹlẹ̀. Ìṣọ́ yín ń yà mí lẹ́nu. Ìwọlé àti ìjáde mi ó jẹ́ ìyàlẹ́nu. Olúwa pẹ́ mi rèé, Olúwa gbọ́fẹ́ kó gba ẹ̀yìn mi. Ó yá tó sọ di àdúrà kí n gbọ́ ẹ. Máa dúpẹ́ pé Olúwa ó máa ṣe o fún ìdásí ńlá rẹ lórí mi. Ẹ̀yin mímọ́ ó máa ṣe o fún oore tó pọ̀ ju gbogbo tí ẹ̀ ń ṣe nínú ayé mi. Ohun ńlá tẹ̀ ń ṣe téèyàn kò lè ṣe fún mi, fún ìpèsè yín lójoojúmọ́, fún ìrànwọ́ yín, fún ìgbéga yín. Máa dúpẹ́ pé bàbá ẹ ṣé. Máa yìn pé Olúwa mo dúpẹ́ pé o tún dá mi sí. Mo wà lára àwọn alààyè èyí tó jẹ́ kó mojó òní. Àwọn tó dájú mi ti kú o, ṣùgbọ́n tẹ́ fi dá mi sí. Ó ju agbára mi lọ, ó ju ọgbọ́n mi lọ, ó ju òye mi lọ. Olúwa ẹ mà ṣe o. Ọba àánú ẹ mà ṣe o. Atóbi jù ọba ìyanu ẹ mà ṣe o. Jésù Olúwa wa. Àló kéré ju bó ṣe wà yẹn lọ. Jésù Olúwa wa. Bísí bá mi kọ pé ẹ̀yin lẹ ṣe yìí. Ó yá gbé sókè. Ẹ̀yin lẹ ṣe yìí. Kábíyèsí o. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ẹ̀yin lẹ ṣe yìí o bàbá. Ẹ̀yin lẹ ṣe yìí Ọlọ́run òdodo. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ọba táyé rọ bí agogo. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé lọ́lẹ́dí ọ̀run òbígbà tí gbà láì lára àwọn ọba tí gbà ní lọ́jọ́ ìbí. Àtòrí aláìsùn ṣe àràmọ́ká tí gbàgbà lẹ́rù aládé wúrà ọba mi aládé ògo. Ọba tí gbẹ́nu owó ní aṣọ́lá tí gbẹ́nu adélébọ̀ ìṣògo. Ẹrù jẹjẹ létí òkú pupa ọba tó tọ́jú aláṣẹ ìwò mi gbígbóná. Ìyìn láre o bàbá mi elétí ọ̀fẹ́. Adára tó, àtóbi tó, àtọ́ba tó, bíṣọ̀bù àti àpọ́sítélì ọkàn wá o. Arúgbó ìgbà mi, Ọlọ́run àwọn ọlọ́run. Àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé o. Ọba mi àdàgbàdàgbà máa ma pààrọ̀ òye. Ọgbẹ́nu rẹ̀ níjà sọ́dájẹ́ Elédùmarè ọba tí ń jẹ́ rírí. Nínú ńlá nínú ọ̀làlá o. Ọlọ́run ọba tó tóbi lọ́ba. Wọ́n jẹ́ fún lọ́lọ́run mi ọba bá tẹ̀rẹ̀mù tẹ̀rẹ̀ bá ń bá. Mọ̀rá bàbá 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 mọ̀rá bàbá. Mọ̀rá bàbá níwájú ni alágbára nínú àwọn ọ̀run. Ayérayé olórísun ìtura. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ẹ̀yin lẹ ṣe yìí o bàbá. Ẹ̀yin lẹ ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe yìí Ọlọ́run òdodo. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ọba táyé rọ bí agogo. Ayérayé ayérayé o. Ayérayé o. Ẹ̀yin lẹ ṣe yìí o. Bá mi yìn ní ògo. Bísílẹ̀ tí ìgbọ́n kankan o, ó lóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
ó tún bá lọ sínú àdúrà ó sọ fún Ọlọ́run. Olúwa mo máa tún dúpẹ́ fún iṣẹ́ rẹ nínú ayé mi, fún jíjẹ mímu àti nínú àti lílò, fún tẹ́ ń ṣe fún mi tẹ́ ń ṣe nínú ayé mi lójoojúmọ́. Olúwa gbọ́ pé kó gba ìyìn mi o. Ó yá tún sọ di àdúrà. Máa dúpẹ́ pé Olúwa ó máa ṣe é. Orí ẹ pọ̀ nínú ayé mi, iṣẹ́ rẹ pọ̀ ní ọ̀nà mi. Fún gbogbo tẹ́ ń ṣe ní gbogbo ìgbà. Fún ìkẹ́ àti ọlá yín, fún ìkẹ́ àti ògo yín, ṣáà máa dúpẹ́ pé Olúwa ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé, atóbijù ẹ ṣeun. Máa dúpẹ́ Olúwa ó máa ṣe ó ṣeun ó ṣeun ó ṣeun ó ṣeun fún oore tó pọ̀ nínú ayé mi ìtẹ̀yìn Olúwa ń ṣe. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Sọ fún pé ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ tó máa dènà àdúrà mi lónìí, Olúwa bá mi mú kúrò. Ó yá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa dárí gbogbo àìṣedéédé mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá ìkọ̀kọ̀. Fojú àti fọkàndá ní kí Olúwa dárí jì mí o, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Ní kẹ́mi mọ́ kó gún wá sáàrin wa, gbogbo owó tá a fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run níṣẹ́jú ìkólúwa kó wá dá wa lóhùn. Ó yá sọ di àdúrà. Sọ fún Olúwa, jẹ́ kẹ́mi mọ́ ẹ kó gún wá. Sọ fún Ọlọ́run gún wá sí àárín wa. Máa sọ fún Ọlọ́run gún wá sí àárín wa, a fẹ́ rí yín. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Ó yá gbé sókè. Èmi wò máa wò. Èmi wò máa wò. Èmi wò máa wò yìí ká orí pápá yẹn. Bàbá máa wò. Èmi wò máa wò. Èmi wò.
want to ask tó bá yẹ God ti for two béèrè things. nǹkan yìí And Ọlọ́run when I yóò ask dá ọ for those lóhùn. two things, God will answer you. àmì yẹn kéré mo ní That Olúwa yóò amen dá ọ is lóhùn. small. I said the Lord will answer you. ó sọ fún Ọlọ́run You tell God mi ò fẹ́ ìṣẹ́ àtòṣì mọ́. that I do not want penury in my life anymore. mú ìṣẹ́ àtòṣì kúrò nínú ayé mi. Poverty, I do not want it. mú ogun àpàdà sí burúkú kúrò nínú iṣẹ́ Take mi. away all bad things from my jobs. mú àìní tó kúrò nínú ayé Take mi. away wants from my life. mú ogun àìtẹ́gbẹ́ kúrò nínú ayé mi. Make every insufficiency away àfàìtì from my àfàìtó life. àlẹ́ ìbá Olúwa mú Every kúrò nínú difficulty ayé and mi. failure in my life, Father. ó yẹ sọ ní àdúrà kí n gbé o. Olúwa bá ìṣẹ́ àti òṣìwé nínú ayé mi. Father, destroy every cause of poverty in my life. àìnító Lack. àìríṣe Lack of money and lack of material things. tó ń dàrin àjò ayé mi rú. That is affecting my life. àìríjẹ àìrímọ àìríná tó ń bá mi jà. Insufficient feeding, insufficient spending that is affecting my life. Olúwa mú kúrò nínú ayé Father, mi. take it away from my life. mú sí òpin nínú ayé Bring mi. it to an end in my life. bá ìṣẹ́ wí láyé mi. Destroy every Bá cause òṣì of wí ní penury in my ọ̀nà life. mi. Destroy poverty in my mi life. ò fẹ́ òṣì àtìṣẹ́ I mọ́. do not want penury in my life anymore. Olúwa bá ìṣẹ́ àtòṣì wí Destroy every cause of poverty o. and penury in my life. bá àìnító bá wí. Destroy every cause of lack in ogun my àìtẹ́gbẹ́ life. àìtọ́gbà Olúwa bá wí. Every mi ò cause of fẹ́ ìṣẹ́ insufficiency àtòṣì. in my life, Father, destroy it. I do not mi ò want pín it sí iṣẹ́ anymore. àtòṣì nínú ayé I do mi. not want such things in my life mi ò anymore. pín sí iṣẹ́ àtòṣì ní I ọ̀nà mi. do not want everything that is called lack in my má life. sọ mí di ẹgbẹ́ alátẹ̀wọ́ mọ́. Do not make me someone that just hits the hands together. má gbàdúrà. Just keep praying. mi ò fẹ́ ìṣẹ́ àti òṣì mọ́. I do not want abject poverty anymore. báwí lórí àwọn ọmọ mi. I do not want in the life of my báwí lórí children. iṣẹ́ mi. In my job. báwí lórí àdáwọ́lé mi. Destroy it in every form of Olúwa bá ìṣẹ́ àti òṣì wí fún mi Father, sẹ́. remove poverty in my life. mi ò fẹ́ ìṣẹ́. I do not want Ah, penury. ẹ̀yin mọ́ mi ò fẹ́ I òṣì. do not want lack. ọba àwọn ọba mi ò fẹ́ ìṣẹ́ Father, I àti do òṣì. not want all the things in Máa my sọ life. fún Ọlọ́run You bẹ́ẹ̀. need to tell the Lord. bá ìṣẹ́ wí. bá òṣì wí. Rebuke all forms of bá penury. ìní tó wí. Rebuke bá lack. ìtẹ́gbẹ́ wí. Rebuke bá want. ìtagbà wí. Rebuke every forms of evil things in your life. máa bá Ọlọ́run sọ̀rọ̀. mi ò fẹ́ ìṣẹ́. I do not want ya lack. aṣọ ìṣẹ́ lọ́rùn mi. Father, destroy ya aṣọ òṣì lórí mi. ya lórí àwọn ọmọ mi. ẹ̀gbọ́n ìṣẹ́ àtòṣì tó ń tò kiri nínú ìdílé mi. Ọlọ́run fi sí òpin àìdí ìgbàgbé o. Forgotten case in my life. mo gbàdúrà. Begin to pray. mo gbàdúrà. Continue to pray. mo gbàdúrà. Continue to pray. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. àmì yẹn kéré That Jésù amen is Olúwa wa. small. In Jesus' name we have prayed. Lájú ẹ ní ìdàkejì. Open your eyes and in the second phase, Àánú, mercy, ojú rere. favor. Ọlọ́run ó fi gbọ́ ti Mọ́díkáì. God used these things for Mordecai Lójú àwọn ọ̀tá rẹ̀. before his enemies. Ọlọ́run tọ́ ó fi ojú rere ó fi gbọ́ tirẹ̀. God favored him, Ìwọ náà fẹ́ ojú rere. Tọ́lọ̀ gbọ́dọ̀ fi gbọ́ tirẹ̀. and God must also favor you. Ìwọ fẹ́ ojú rere tọ́lọ̀ ó fẹ́ gbọ́dọ̀ fi gbọ́ iṣẹ́ rẹ. God must favor your jobs. Ó porúkọ Jésù nígbà mẹ́ta. You call the name of Jesus Christ 3 Olúwa fi times. ojú rere wá mi rí. Father, look for me with your favor. Gbogbo oore mi tó ti sá lọ. And every of the good things in my life Gbogbo that has àṣìṣe gone mi away. tó jẹ́ pé àṣìṣe gbogbo oore tí àṣìṣe ti gbà lọ lọ́wọ́ And mi. every good thing that mistakes have taken Olúwa away fojú from rere me. wa kàn. Father, use your favor to look for Olúwa such. fojú rere wa kàn Father, fáwọn use ọmọ mi favor to náà. look for such things for my Fi ojú children. rere ẹ wá iṣẹ́ mi rí kó fi Use wá your iṣẹ́ mi favor, kàn. oh God, to look Ó for yá such sọ ọ́ my di career. àdúrà o.